Àkọ̀ráyè ọmọ ogun tẹ̀dúdó àwa lọ máa rẹ́rìn pàdé ìjà lójú ọ̀nà o. Olúkálùkù ló ní ìlú abínibí tiẹ̀, olúkálùkù ló sì ní oríkì tí ń kí ìlú abínibí ẹ̀. Èmi ò kí ìlú abínibí tèmi torí pé wọ́n bí mi síbẹ̀, ọmọ bíbí ìlú ibẹ̀ ni mí. Ìwọ tó jẹ́ ọmọ Iléṣà, ìwọ tó jẹ́ ọmọ Ẹ̀gbá, ọmọ Iléṣà bíi Gbòǹgbò Àkàlà, wọ́n náà lè kí oríkì ìlú tiẹ̀ torí kò sí ìlú kan nílẹ̀ Yorùbá tí ò lóríkì tiwọn. Ọlá ló bí ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí olókun sàn ní ajé, olókun sàn ní ajé ló bí ẹja gbọrọgbọrọ tí ń bẹ nínú omi. Ẹ wá gbọ́ mi dáadáa o, kì í ṣe gbogbo ẹ̀dá lógún bá jà o. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó gbọ́ pé ogun ń já àyàn, ó gbọ́ pé ogun wà, lónà ń rò pé bóyá ogun ń jà òun. Kì í ṣe gbogbo ẹ̀dá lógún ń jà o. Kì í ṣe gbogbo ẹ̀dá, kì í ṣe gbogbo wa lógún ń jà. Àwọn kan wà, ìgbésẹ̀ lásán lọ̀rọ̀ wọn kàn ní ìdí. Ìgbésẹ̀ lásán lọ̀rọ̀ wọn fẹ́. Torí pé tí babaláwo kan bá jíṣẹ́ fún ọ wípé kó lọ rúbọ ayé, babaláwo jíṣẹ́ fún ọ pé kó lọ rúbọ àwọn ẹlẹ́yẹ, babaláwo kan jíṣẹ́ fún ọ pé kó lọ rúbọ, kì í ṣe gbogbo babaláwo tó ń dífá lẹ gbọ́dọ̀ nígbàgbọ́ lórí wọn. Ìdí rẹ̀ tí mo bá fi ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n bá ń pè mí, tó bá fẹ́ pè mí pé kí n bọ́ dífá lọ́dọ̀ babaláwo, má sọ ìṣòro rẹ kankan fún mi. Ìyẹn gẹ́gẹ́ la fi mọ ifá tó bá correct. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ifá ọmọ mọ́fìgé ń gbà mí o. Ẹgbọ́n nǹkan tí mo sọ o, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pẹ̀lẹ̀ táwọn babaláwo mi bá dà ń gbà mí, a máa mú òfegè dáadáa. Ìyẹn túmọ̀ sí wípé babaláwo yẹn ò competent tó. Torí àwọn babaláwo mi tàn bá dífá, ifá wọn A ló yẹ kó gbà lọ, àwọn àgbà B lọ. Ifá yẹn mọ́fìgé nìyẹn. Ifá yẹn ó mú òfegè. Bí mo fi ń ṣàlàyé fún ọ wípé tó bá fẹ́ pè mí, má sọ ìṣòro rẹ kankan fún mi, mi ò nílò àti mọ̀ ìṣòro rẹ. Àwọn míì wà débi pé tán bá dífá fún yín, ẹ má kàn dédé nígbàgbọ́, ẹ má kọ́kọ́ máa sọ ìṣòro yín fún babaláwo. Ẹ jẹ́ kí babaláwo dífá kán mọ irú ìṣòro tẹ́ ẹ ní. Olúkálùkù àbí tiẹ̀ lára ni. Babaláwo tó ń wò náà òun náà níṣòro tiẹ̀, olúkálùkù àbí tiẹ̀ lára ni. Oníṣègùn tó ń wò òun náà níṣòro tiẹ̀, olúkálùkù àbí tiẹ̀ lára ni. Ẹ wo nǹkan tí mò ń ṣàlàyé ni wípé gbogbo ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà lórílẹ̀-èdè Amẹ́ríkà àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní United, ẹ jẹ́ n sọ pé gbogbo ẹni tó wà ní diaspora, ẹ jẹ́ n sọ pé gbogbo àwọn ọmọ Yorùbá, both Nigeria and diaspora, kì í ṣe gbogbo alógún jà o. Ẹ gbọ́rọ̀ sí tí, kì í ṣe gbogbo alálógún o. Àwọn míì wà, ìgbésẹ̀ lásán lọ̀rọ̀ wọn kàn nílò. Ìgbésẹ̀ kan lásán lọ̀rọ̀ wọn kàn nílò. Kò ní ìdìpọ̀ ẹ̀ṣẹ̀ ń wé èso owó rẹ, Kọ́lá Láwọdé, ẹ lọ bá mi ṣe kíní. Ìgbésẹ̀ lọ̀rọ̀ ẹlòmíì nílò. Nínú ìgbésẹ̀ tí ọ̀rọ̀ rẹ sì nílò, tí babaláwo tó bá pé babaláwo, tí babaláwo bá ní ẹ mú 5,000 wá ká tó bá yín woṣẹ́, fake babaláwo ni o. Babaláwo ò ní ẹ̀sẹ̀ sọ pé kó mú owó wá kóun tó bọ̀ woṣẹ́ o. Babaláwo tó bá ní kó mú owó wá pé kóun tó bọ̀ woṣẹ́, àwọn máa ẹ mú 10,000 wá, ẹ kọ́ fíìlì fọ́ọ̀mù 5,000, fake babaláwo ni. Kódà tó bá jẹ́ orí ètò mi náà ti ní kó mú 5,000 naira wá pé káwọn tó bá ẹ woṣẹ́, fake babaláwo ni. Má dẹ̀ máa sọ ìṣòro tó bá ní tó bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ àwọn babaláwo. Amọ̀jú wa ṣe o, amọ̀jú wa ṣe torí ọlá ló bí ilẹ̀ ló bí àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́ ló bí olókun sàn ní ajé, olókun sàn ní ajé ló bí ẹja gbọrọgbọrọ tí ń bẹ nínú omi. Ẹsẹ̀ kan légédé ní fi ń gboko lọ́wọ́ olóko, ẹsẹ̀ kan ànàmọ́ ní fi ń gbọ̀nà lọ́wọ́ ọlọ́nà. Ilé ọ̀gbá, ọ̀nà ọ̀gbá, ibì kankan ọ̀gbá ní ṣe wí àáràgbá. Àtẹwé tagbà ní forí balẹ̀ fábẹ̀ fárí. Ọwọ́ ọlọ́wọ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ní gbọ́mọ tuntun dàgbà. Ẹ wò á mọ ju gbogbo wa ṣe láṣẹ Èdùmàrè. Torí èmi ò ní kú, ìwọ náà ò ní kú, àjọmọ fa ìkú dẹ́gbẹ̀rà ni. Babaláwo tó fẹ́ sọ̀rọ̀ ara rẹ fún, má dédé sọ̀rọ̀ ara rẹ fún babaláwo. Jẹ́ kí babaláwo jẹ́ kó dífá láti mọ irú ìṣòro tí ń bẹ ẹ́ jà. Kò dìgbà tó bá tó sọ̀rọ̀ ayé rẹ fún babaláwo. Babaláwo tó bá sọ̀rọ̀ ayé rẹ fún, ọ̀rọ̀ ayé rẹ yẹn náà ni ó dífá lé lórí torí pé ó ti mọ ìṣòro tó o ní. Kàn sọ fún bàbá, orúkọ mi rèé, orúkọ ìyá mi rèé, bàbá ẹ bá mi yẹ̀ wò, kí ni ń ṣẹlẹ̀ sí mi. Ibẹ̀ ló ti mọ ifá tó jẹ́ tòótọ́ àti ifá tó jẹ́ òfégè. Amọ̀jú wa ṣe láṣẹ Èdùmàrè. Akọ́láwọlé Aláwọdé ló kọ mi o. Kòkòkò la ó mọ̀ràn fàdítí kọ́ ọmọ rẹ̀ kó mọ̀ kọ́ kó mọ̀ ká. Èdè Yorùbá, èdè tó ṣàpèjúwe bá a ṣe tó bá a ṣe fẹ̀ tó nílẹ̀ Oòduà àwọn ọmọ káàárọ̀ oòjíire. Èdè Yorùbá, èdè tó lẹ́wà jùlọ nínú èdè ni. Yorùbádùn online TV, ìkànnì tó dára ni ẹ máa wò ó. Kẹ́ subscribe síbẹ̀.